sọ̀rọ̀ èjì rẹ̀ ni mo lè torí ẹ̀ kí n ṣẹ̀ wá torí mo lè pò nílé. Bó bá sọ̀rọ̀ èjì rẹ̀ ni mo lè torí ẹ̀ kí n gbàlù kí n túbọ̀ wọ̀jọ́ gẹ́gẹ́. Bó bá sọ̀rọ̀ èjì rẹ̀ ni mo lè torí ẹ̀ kí n ṣẹ̀ wá torí mo lè pò nílé. Nítorí èjì rẹ̀ mo lè dàbí ẹ̀dùn. Àwọn èjì rẹ̀ tóbi púpọ̀ lọ́wọ́ mi. Èjì rẹ̀ òkè ọmọ méjì aláròrò. Èjì rẹ̀ tí mo bí tí mo jójójó. Èjì rẹ̀ tí mo bí tí mo yọ̀yọ̀yọ̀ ní tèmi. Òsónú ilé òbejì rẹ̀ onínú rẹ̀ ní báwọn bẹ́dùn. Èjì rẹ̀ fẹsẹ̀ méjèèjì wọ́n ebẹ́lẹ̀ alákìísà wọ́n sọ alákìísà tó nígbà sọ wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú yẹ èjì rẹ̀ bú mi. Èjì rẹ̀ bú mi kí n bọ́ relé. Èjì rẹ̀ kì mí kí n padà lẹ́yìn rẹ̀. Ẹ̀dùn jọ bí ọbọ ọmọ àtètè jí. Onílé amọ̀ ń gbálẹ̀ ẹ̀dùn amọ̀ ń jí. Agbórí igi rété rété rété. Àfijọ́ ọmọ tí gbàdọ̀ balẹ̀ bàbá ẹ̀ tí gbà kúlẹ̀ yeye tó bí lọ́mọ. Arépo pupa dunu èpo bẹ nílé mo lẹ́wà nílé. Ẹ̀dùn jọ bí èjì rẹ̀ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Ẹ̀dùn jọ bí ọbọ ọmọ. Ẹ̀dùn jọ bí ẹlẹ́ ẹ̀ ò dékílékún. Òwò dẹ̀dẹ̀ tẹ́rù tẹ́rù táyé lolú làbúrò wọ́n.